ọmọ mi láti ìlú òyìnbó, láti ìlú òyìnbó. Àló, àló, èmi rẹ̀ o, àánú lé o, àánú lé o, àánú kùmọ́lé o, wọn ká má jalẹ̀ o. Torí kòrò, wọn kò rún náà kòrò. Èbùrú o, ọlọ́run abániṣe o. Ká máa fọwọ́ ẹni dédé. Lóòrèkóòrè, ká máa fi iPo nulẹ̀. Ọlọ́run abẹ́niṣe, ọlọ́run abẹ́niṣe. Gbọ́ wá, kí dédé ayé dẹ̀ máa sọ̀rọ̀ náà yẹn lórí rédíò àti tẹlifíṣọ̀n. Ṣọdẹ́ máa fọ Kwarantayin, Kwarantayin. Òyìnbó pàápàá ń fọ Kwarantayin. Kí dẹ̀ ṣe? Wọ́n ń ta yín náà yọ o. Wọ́n ń ta yín núfẹ̀. Àwùjalẹ̀ pàápàá ń ta yín ní Ìjẹ̀bú. Kí dẹ̀ ṣe kan dẹ̀ máa fọ Kwara nìkan ṣòro gbé ń ta yín náà. Kí n pọ ẹni ẹ̀rìn, kí èkó ku ẹ̀rìn. Sọ̀rọ̀ mi rè ń pọ ẹni ẹ̀rìn. Mò ń sọ̀rọ̀ gidi wò mí rẹ́rìn. Èsì Kwarantayin. Lọ́ndẹ̀ fọ́ ń ta yín. Ẹnìkan ní ta yín. Kwarantayin. Èsì Kwarantayin. Kwarantayin. The same thing náà ni àti Kwarantayin o, àti Kwarantayin o. The same thing ni. Èbùrú, ọlọ́run á gbà ẹni, ó dàbọ̀.